ti ogbeni belo to je agbejoro fun odaran nje ari atotonu mi lati odo eyin agbejoro fun ijoba ese mo dupe oluwa bi oko obaji ikonu e o le wewo eje emi oni atotonu pupo sugbon mo ni awon ibere kan fun ogbeni mufu olosa oko ma fe ko so fun ile ejo yi be ni abi be ko iwo ni awon eyan pe ni mufu olosa oko o baje gan Google. Anybody? Ori eje. Ma wa fe je ki e so fun ile ejo yi. Eni keji mi, Barrister Bello, o je ko ye ile ejo yi wipe omo lu abi eyan ni yin. Ni pe a le pe yin ni gentleman to the core. She eyin ni iwa tutu bi adaba. Oni sori buruku baje oni de ba e ori akan ke agberu kan dodo oko e odi ko e oni dayo si e loju funfun omo la nuisance leleyi mi o mo bi on ti don ni ko sa agbejoro mi e wo oluwa mi ejo e ma binu to a le baba la ni sori buruku wo mo fi yi funu leyi ele kan paro omo mi lati jo eni mi mo binu mi se dun to le ni ton fun mi lanfani lati soro oko lo dolu mi sa lo so mi dolundu mu ko lo wa bi lati ton ton ti bere si ni soro ah ko de ni sanfani fun mi lati soro o ni sori buruku bo se bere be lo mi wo lo tu mi lenu le o e wo emi bi mi se wa yi a o fi pa balo ton la n fi pa ba omo kan lo a fi pa balo won bi anybody da ko wo 150 loju gbon agbebon ti lori ni won bida o farabalẹ gan ni ati pe gan iti wa so eleyi to je pe o dumo mi nuju ni gbogbo oro to kan so wo to wo to to kan rojo osi ladadaro abi lati gbadadi bere yen oni pe ton ma bayan lajo sepo eyan merin o sese ko daku tabi goju e ma wo baba oju o le wo bye bye ko de le daku o gan ejo yen hello kon bi ti o ba se yes ebi ti o ba se yes se bo lele abe si ni soro iyen kan number 2 emi ni o fanfani eni to wa lele ejo yi ti o mo eni to wa waju emi re o mo fu olosa oko mo fu gbagbo mo fu gugogo be ah okunrin nla ale emi ni yi Olorun e wo oluwa mi eyin nikan mo respect ju ni ile ejo yi e wo lo to la ba lajo se po o enjoy e gan bi mo se so fun yin to gbadun e gidi to rin di mo e woju e omo mi o mi re se ku o mi re se ju reason ta fi jin ba se jiyan a jin wole gangan ni o a jin gan reason ta fi jin o need timi de ready lati so fe anybody titi keyin gan te jo lori ti mo fowo fun mi ni so fun yin ke be pa mi mi ni so e ti e le ri me pa igba la n pa eni kan ki n pa wo ke la ni mi ti o se siridi patani iko yen lo ma pa egbe eyan lorun gbo oni reason to fi waye mi o de ready lati so reason yen fun anybody mi titi keyin gan ti mo respect so o need to fi ri be pelu di eyi mi mo bi te ti fe ka to eyan da mi eye ki ma lo di only thing ti mo fe so nbe ojiyan na lo ni bayi oluwa mi ma ro yin ki ile ejo yi gba mi laye
ki n fi eyo kan kun oruko ogbeni mufu ki a ma pe won ni mufu olododo ma tu so ju ni size olododo won yin won leyin awon awijare ti a ti gbo lenu agbejoro fun odaran ati agbejoro fun ijoba pelu gbogbo eru to daju ati ri daju wi pe eni to gbe koto ko gbejin eni to ko si koto na o si dalapa baba wo dada a ri wi pe eni to gbe pa lati jewo won ki gbe olele o lohun se bi epo gini nitori ide yi iwo ogbeni mufu ti inagije re nje olohsa oko ile ejo yi da o lebi esun ifipa ba obirin lo nitori ide yi ile ejo yi fi esi ewon odun meje pelu ise asekara awole ni awon olohun won ta se be ta olu beno no so pe dajo mi re te wo se wiri le ya wiri ni ara bo se sele re o you see ona da tawon yo ma fi so to eyin o fo dodo emi o de ni paro se bi nitori ko mo sa fun yin ti mo sa pe mi atawon guys mi la jo da dubule ta de si oke da da se ri afun gangan emi nitori e leyin se ndajo pe mi gege mi lo se won dun meje abi to ba je pe mo paro ni bi eleyi bo se n ba ye paro ki ora ma wo e ti ni ki ma lo le lofe ede tun je ka digugale ma se kini ko ma dagba soke si laarin igboro amo mo so ton sin e ti bere si ni se gbogbo be se se ko si wala dojo mi je nko e toro ba sele bo se sele yi wa pe awon mejeje po ni ki lo pa yin po wa de ba won pari e asetu e amikebli a de lo mo lo dajo fi mi no problem mo mo ko ti kole o ti gbegegele niyan ko si wala emi ko ni ma se won yen bo ma present en to ma se won fun yin ta lo ma se ore ba ta ese o si to ma se won yen re odin di odun meje lo de ma fi se bo se so lo to amu mo pada bo nbi leyin odun meje yen agbaye ku ye ku ori igba igba owo agbaye kete o so kale o di fa fun olomo awaye eku ti won ni ko rubo ku o rubo iku iku ko iku opa dapo akinwale mo pada bo nbi leyin odun meje ti ba de bi leyin odun meje wo je gojo ti abi ko ja lo dejo osi iku run lori e a fe jo kejo oto laye ti e wo bi egba mi e wo dapo enu lo la le yi o surprise e oju e loju practice owo bi olori awon ori je paradi ibi to ti sawo ko le mi ti se ona mi ji si ti e o ya elenu riaza lori owo mi perform fun e awon ori je paradi arila ẹ wo emi fẹ lọ sùn.